أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. Mo ki gbogbo oju tin wo mi loni, oro ti mo fe so loni yo ma je tambi, yo si ma je irshad, yo si ma je wa si bakana. Femi tin so atan tan gbo mi tan wo mi ka me ko nbe afa so wi pe yabuna adam yo mo eda adam adari nru. Sallim li amra lillahi, sori o fe lohun o fe digbe o fe dogbon lilo bibo re laaro losan o se filo fọlọhun to da e o se jule fọlọhun to da e en te man pasa kan wi pe kin sa ti lowo ni gbogbo ona ke sa ti lowo na ni o fe jale ni ko sa ti lowo o fe ma bowo ni ti je ko sa ti ni ni la fa wa nsi wa si fun o wi pe sallim li amra lillah iwo to ma nro be to ma nse be o se foro re le fọlọhun lo to gbogbo ala nwowo ama ma wo owo ni ona kana ona ti o da ko sogun owo ko beyan lori ko to lowo ko wa pe eyan ko to lowo iwo na to nwo ma owo atiti ti Olorun o ti o fun o sori to ba wa titi ti Olorun wa ni boya osan lo pada kan ni o pada fun losan nigba mi boya ale le lomi Olorun o fun lo mo lale o se foro le fọlọhun fasallimila amra lillah ta'ala ya ibn adam kul aslamtu lillah ni gbogbo nkan to ba tin se je o ma won pe Olorun iwo lo da mi iwo lo mo mi awa yoruba ma n soro kan yi pe driver meji o le wa nu kankan na tori pe ti won ba jo n fa ti won ba jo n du oko ni ni oni debi ti n lo be na ni awe eyan ta ba ti n foro mo Olorun lowo pe ka sa ti lowo tipa tipa ni se ohun ti o sele si e ohun to ni lero ni a ri ninu oro afa kan to so nibi ori re wi pe fawatu amuri li haliki wa qultu li nafsi kafa kal jalil yudabbiru ni wa huwa khaliki wa huwa hasibi wa ni'mal wakil o so wi pe fawatu amuri li haliki olorun to da mi to to mi to wo mi dagba to mo mi to so mi ni mo ti dai o na ni mo foro mi le fun wa qultu li nafsi kafa kal jalil mo wa n sọ fún ẹ̀mí mi wípé ìwọ ẹ̀mí mi Ọlọ́run mi ti tó ọ torí àtẹ̀mí àtọ́jú mi àtìmú mi àtẹnu mi àtẹ́tí mi àtara mi gbogbo ara mi pátápátá Ọlọ́run nìkan ló dá nígbà tí Ọlọ́run dá wa àsì ń bẹ́ẹ̀ yóò dẹ́ bírú ní wọ́wọ́ àkàlìkì bó bá ti wùn ní ó sì máa ṣe mí tó bá wọn Ọlọ́run yóò ní kẹ́lómi lówó láàárọ̀ yóò lówó lọ́sìn yóò lówó lálẹ́ yóò sì kù sínú owó bẹ́ẹ̀ náà tó bá sì wọ Ọlọ́run o lè ní kẹlẹ mi má lówó rárá láàárọ ọjọ rẹ lọsàn ọjọ rẹ tó bá kú díẹ kó kú Ọlọrun ó sì ṣe bùkátà rẹ bó ti fẹ yòdẹ bírú ní wọwọ àkàlìkí ẹlòmí ò ní bímọ lọsàn ọjọ rẹ yóò pé 50 Ọlọrun ní àsìkò tó bímọ nu o wá rí pé Ọlọrun nìkan ni ó má bó ti dá wa wàlà ẹni sẹ́mà àti ilé ń sùn wọlé dínú ala an yan fa o ka bi shay in lam yan fa o ka bi shay in illa ma qad kataba Allahu alayka so ori ka won eyan da gbogbo tun won nijo asiri lo ni ni ogun lo ma se ni ko da jo pe o fe wowo o fe wo mo tipa tipa Olorun ni ti o ba sinu kale ara re pe o ma lowo losan ojo re abara ojo re o ni ni ko da mu ju be lo wa huwa asibi wa ni mal wakil wa huwa asibi wa ni mal wakil Olorun ni e ka ma kin gbogbo gba a ri oro yi a ri a oro Quran nigba ti n soro nipa olori e onigbagbo anabi Ibrahim o n so o fe fi ko aleko
wípé kọlu hàríkú wa ń sòro àlìátàkùn nǹkan tó ń fa ilé ẹ̀rí anabi ibrahim nígbà tó ní àwọn ẹlẹ́bọ ohun níjọ́ sinmi àwọn ẹbọ wọn àpárẹ̀ ni ọlọ́run nìkan ni ẹ máa sìn lọ́ba ní ibrahim ẹ̀yẹ jù sínú náà kùlẹ̀yà náà rúkú ní bọ́rọ̀dán wasalaman ala ibrahim àwọ ọlọ́run àwa sọ fún náà wípé iná máa ń jó ni ni àmọ́ iná sí ibrahim tí wọ́n sọ sí ni kó sì máa di omi fún tí ó sì máa tutù yóò sì dàbí pé ó wà ní èsì tó bá jùyàn sínú iná kí ni yóò ṣe yóò gbóná mọ́ ni wà á rọ́ọ́dù bíi kẹ́ẹ̀ ìdáhùn fàájì àìná omar aksari wọ́n fẹ́ ni anabi ibrahim lára ni àmọ́ torí pé anabi ibrahim fi ọ̀rọ̀ rẹ̀ fún ọlọ́run a rí níbi súrà míì níbi aya mi ni wípé wà má ní ahsanu dínà mí má ní asilamu àwájú àwọ lèláhi wà wà mọ́sínú wà tábà mí lata ibrahim ànífà wà má ní ahsanu dínà tàbí tó fi ń dájú dẹ́sìn mí má ní asilamu àwájú àwọ lèlá kò sẹ́ni náà àfẹn tó bá ju gbogbo gbèsè ayé rẹ fún ọlọ́run tó bá júlẹ̀ fún ọlọ́run ó fẹ́ dé yẹn ni òjúlẹ̀ fún ọlọ́run pé àsìkò tó bá wọn lọ́hún kọ́ ló ń sọ mí déèyàn ó fẹ́ nípò ni ó fẹ́ bímọ ni gbogbo téèyàn ń se láyé ò sọ pé kò fẹ́ fi tipátipá wà ó filẹ̀ fọlọ́hún wá tábà mi lata ibrahim àmífá yẹn ni pé anabi ibrahim ló kọ́kọ́ sébẹ̀ ló sébẹ̀ yí pé ọlọ́run mo fọ̀rọ̀ mílẹ̀ fún ọ kí lọ́run wá se fún ọlọ́run wá se bàtà àwọn kẹfẹ́rí fẹ́ jù sínú iná tán jù sínú iná tán ọlọ́run wá ni ẹ jù sínú iná lóòótọ́ ni àmọ́ iná ò ní jó torí pé ojúpalẹ̀ fún àwọn ọlọ́run ojúṣẹlẹ̀ fún àwọn ọlọ́run sẹ́límọ̀lẹ̀ amúralẹ́lá tàràlà àjàib ṣé gbogbo ẹni tó bá ju ara rẹ̀ lẹ̀ fún ọlọ́run ohun tí ó máa rí ohun tí ó máa yàwó èyí lẹ́nu ni wọ́n máa rí lára rẹ̀ tó bá lọ gbogbo àwọn ẹni ọlọ́run pátápátá tí wọ́n ju ìgbésí ayé wọn lẹ̀ fún ọlọ́run tí wọn ò wáyé tipátipá ó rí pé gbogbo àwọn nǹkan kí nǹkan táwọn kẹfìrí fẹ́ fi wọ́n ṣe ó rí pé pàbó ní ń já sí wà á rọ́ọ́dù bíi kéden fàjà àìná omul aksari wo mùdírù mọ́ríkàs ohun táwọn elétekéte àwọn kẹfìrí àwọn ẹni bí fẹ́ fi wọ́n ṣe wà á rọ́ọ́dù bíi kéden wọ́n fẹ́ dìtẹ̀mọ́ wọ́n fẹ́ pa fàjà àìná omul aksari àmọ́ nítorí pé bàbá yìí kò gbára lè kankan kò mọ kankan ju ọlọ́run lọ ọlọ́run wá ní ohun tẹ́ ẹ fẹ́ ṣe ni jàlínà omul aksari á sọ di òfo mọ́ yín lọ́wọ́ á sọ di wàhálà mọ́ yín lọ́wọ́ ikú tẹ́ fẹ́ pa ní ẹ̀ ní ripa ẹ̀yin lé ẹ̀ máa kú ẹ̀yin lé ẹ̀ ní lẹ́yìn torí ìdí èyí sẹ́lẹ̀mìlẹ̀ amọ̀ràlẹ́lá tàràlẹ́ àjọ àìpẹ́.